ìyàwó olóríire, ìyàwó alálùbáríkà, ìyàwó tí ó fọ́kọ ní wàhálà nínú ilé, tí ó fọ́kọ ní fìtínà lórí ọmọ. ìyàwó olóríire, ìyàwó alálùbáríkà, ìyàwó tí ó fọ́kọ ní wàhálà nínú ilé, tí ó fọ́kọ ní fìtínà lórí ọmọ. ìsìlámíyà kò fowó radé ni mò ń kí Olúwa ṣeun. ọmọ mo Bọ́lájí Àṣàmú tiẹ̀ àdáyọ̀ tiẹ̀ àdára o. ìyàwó olóríire, ìyàwó alálùbáríkà, ìyàwó tí ó fọ́kọ ní wàhálà nínú ilé, tí ó fọ́kọ ní fìtínà lórí ọmọ. orí adẹ́tùrẹ́ oníwà pẹ̀lẹ́ kò fowó radé o. ayọ̀ rẹ ti dé ìsìlámíyà ó máa kú ọdún o. ọdún eléyìí kò ní jáṣe mọ́ nílé ayé rẹ o. ìyàwó olóríire, ìyàwó alálùbáríkà, ìyàwó tí ó fọ́kọ ní wàhálà nínú ilé, tí ó fọ́kọ ní fìtínà lórí ọmọ. gbogbo èrò tí ń bẹ nílùú London ẹ jẹ́ ká jọ kí o. Olúwaṣeun ìsìlámíyà ó mà lòún sọdún o. Abíọ́dún Àlàbí ọkọ rẹ̀ ò ló pé ń kí ẹ o. ìyàwó olóríire, ìyàwó alálùbáríkà, ìyàwó tí ó fọ́kọ ní wàhálà nínú ilé, tí ó fọ́kọ ní fìtínà lórí ọmọ. ẹ̀yinjú Olódùmarè kò fowó radé o. ó pé wọ́n níyàwó alálùbáríkà nínú ilé, ó ní wọ́n ní dùnnú àwọn ọmọ ò ní sunkún o. Àlàbí láyọ̀ rẹ̀ adalẹ̀ ọlá ànábì sàmì àdúrà o. ìyàwó olóríire, ìyàwó alálùbáríkà, ìyàwó tí ó fọ́kọ ní wàhálà nínú ilé, tí ó fọ́kọ ní fìtínà lórí ọmọ. màmá Ọlámilékan ìwọ mò ń kí o. ìyá Adérọ́pò dákun máa jò ní sunkún o. màmá mo dúpẹ́ Olúwa o máa ní sàṣetì lórí ọmọ rẹ o. ìyàwó olóríire, ìyàwó alálùbáríkà, ìyàwó tí ó fọ́kọ ní wàhálà nínú ilé, tí ó fọ́kọ ní fìtínà lórí ọmọ. àtótó arére ọlọ́ọ̀rí kí mo tún gbé kìíní ọ̀hún dé. àtótó ni mí mo fẹ́ dára wájú o. ẹ̀jù ni mí wọ́n jọ mẹ́lòmíì lọ o. èmi bíbí lọ pé àníkẹ́dí àgbólóhùn bí ọ̀jẹ̀. mo tún ti débí lóde tòní o. ọba mi aláwùrán bí mo rí ibà kí bá mi ṣe. mo débí nítorí ìsìlámíà. Olúwaṣeun kò fowó radé. ọmọ Bọ́lájí Àṣàmú dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́. ayé yóò rìn dé ni mò ń ké sí o. ayé Àlàbí ilé ló bá wà kó wò dé. ayé Abíọ́dún Ẹ̀yìnkùlé ló bá wà kó wò dẹ̀dẹ̀. olóríire Olúwaṣeun bó bá ṣe yàrá ló bá wà kó wọ̀ kankan lé. Happy birthday to you o. ọlọ́dún ní mọ̀ọ́dún ẹ̀ lọ́dún. oyin mọ̀ọ́dún ẹ̀ nínú afárá. ògògò mọ́ tiẹ̀ láàtàn. ejò lámọ̀ tiẹ̀ lápá ọjà rẹ̀. mo pẹ́ mo bá ọyọ̀ mo bá ọ dúpẹ́ o. òjòjò rẹ̀ ò ní sọ̀wọ́ kó má nàjà àkókò lọ́rọ̀ tá máa le. torí ọdún orógbó àgbọ̀ kò fowó radé o. ọdún obì àgòrí àtẹ. mo pẹ́ bọ́dún bá kọdún. pèrègùn àmáwọ̀ tutù wá sílé ayé. ó sọdún ọdún èyí wá ṣe tẹ̀mí ìtọkọtọmọ ni. ìláyà láwùrà bí ọlọ́wọ́ bò ní jẹ́ kó o kánjú kú. ìwọ onírẹ̀lẹ̀ ó mọ̀ ga ni. ọ̀rọ̀ bí ẹkún bí ó sí ọlọ́wọ́ bò níjó kọ́ ọmọlé. wọ́n rán mi wá o. olówó orí rẹ̀ ìfẹ́ rẹ̀ ayọ̀ rẹ̀. ọkọ rẹ̀ Abíọ́dún Àlàbí ló pè wá bá ń kó lólùfẹ́ ẹ̀hún. ó gbé igbá tó gbé níṣẹ́bálẹ̀ àgbọ̀n mi. bẹ́ẹ̀ ni kọ̀ǹkọ̀ tó kọ̀ǹkọ̀ níṣẹ́bálẹ̀ odò.
ó láyà tó táyà ni ọ́, ó láyà dùnú ni ọ́, ó lóde kílẹ̀kùn ni ọ́, ó níwọ̀ ló wọ dẹ̀dẹ̀ tayọ̀tayọ̀, ó níwọ̀ ló lólùfẹ́ òun, ó níwọ̀ làrídùnú òun, ó níwọ̀ nìyá àwọn ọmọ òun, ó ní báwọn tẹ́jọ́ ń gbé pọ̀ yí ọlọ́wọ́n bò oníjọ́ pa àwọn lẹ́kún lágbára ọlọ́run ọba, ó ní gbogbo tó dùn yín nínú ọlọ́run ọba oníjọ́ pa yín lẹ́kún láéláé. Ó gbé kí n bá òun kì í ọ́ bí ológun ẹrú o, kò fọwọ́ra dé wọ́n ní kì í ọ́ bí ẹlẹ́gbẹ̀rún ìwọ̀fà o, wọ́n gbé kì í ọ́ ní méje mẹ́jọ bá ti pàkọ́ni, ọmọ létí fọmọ Bọ́lájí o, Mọ̀síjìdì Àṣàmúṣà ni bàbá rẹ̀ tó relé ògbó lọ́jọ́ sí. Ikú pa nílẹ̀ jẹ́ èèyàn, ikú ti mú bàbá rẹ̀ lọ abiyamọ tí jẹmọ lẹ́nu bí iṣu. Ọmọ màmá mi o, Chief Mrs. Rachel Adégbàmí gbé Àṣàmú, ṣẹ́bọ̀ ni màmá rẹ̀ abiyamọ tí jẹmọ lẹ́nu bí iṣu. Bó bá gbọ́mọ lẹ́sìn àánú ọmọ níyan ṣùkùṣùkù ẹja ní fi sọmọ lẹ́nu. Ẹgbẹ́ ògógó sóhun níyà rẹ̀ fi síkẹ́ rẹ̀ nínú àbíamọ. Èmi ò wọ bá lọ àwọn bàbá rẹ̀ lọ tó bí ọlọ́mọ. Ìṣàgá orílẹ̀ níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ ẹrẹ́ wo, ọmọ ẹrẹ́ mi ò ní gbàgede, ọmọ ikú gbá ní létí etí di. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lọ́mọ pàkà lẹ́sẹ̀ bàtà. Orílẹ̀ Ìṣàgá ni mò ń kí wo. Ọmọ ẹrẹ́ owó ọmọ onílẹ̀ kan ìrẹ́fún ìrẹ́fún, ọmọ onílẹ̀ kan ìrẹ́fún ìrẹ́fún, ọmọ onílẹ̀ kan ilẹ̀ kan èyí tí wọ́n ní lọ́sẹ̀ gẹ́gẹ́ bí àwọ̀ pa. Ìṣàgá ọmọ pẹ́ ẹlẹ́kùlé ẹlẹ́kùlé, bó bá pẹ́ títí tí òrùn àmọ́nílẹ̀ lọ, bàbá yín lọ́mọ kò jí kò gbé kò sì rà nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ fàtàpà kò kó wọn lówó, ọmọ àfàbẹ́rẹ́ kó wọn lóbìnrin dà sínú ilé. Ìṣàgá orílẹ̀ o, ọmọ ẹrẹ́ owó. Ẹ̀kan ní bàbá yìí sọ̀rọ̀ bó bá dọdún o, wọn pẹ́sẹ́ kìíní òun gbẹ̀ràn àbí o gbẹ̀ràn máa ló gbẹ̀ràn lé bàbá tó bí ọlọ́mọ. Kò fọwọ́ra dé o, ìwọ lọmọ orí adé, orí adé kan ò gbọdọ̀ tún gbàgede, orí adé o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, torí ẹ̀rọ bá sí olọ́ba pa. Ọdún orógbó, orógbó àgbó, ọdún òbí, òbí àgòrí àjẹ, bọ́dún bá kọdún pèrègùn àmáwọ̀ tutù wá sílé ayé. Èmi ò lè lé ìyá rẹ̀ tó bí ọlọ́mọ, kìtì ní ìṣẹ̀lẹ̀ ìyá rẹ̀ tó ti bí ọlọ́mọ. Ọmọ màmá mi Rachel o, abiyamọ tí jọ̀rọ̀ ọmọ lẹ́nu bí iṣu. Má bá gbé ọ lẹ́sẹ̀ wọn nù, ó níyan ṣùkùṣùkù ẹja ni wọ́n fi sí ọ lẹ́nu. Ẹgbẹ́ ògògò ó lábíamọ fi ṣẹ̀kẹ́ rẹ̀. Èdùmàrè dákun mọ́mọ́ jẹ́ òkanjúkú, ìwọ onírí gbẹ́sọ̀nù bí ó ṣe bí ọmọ. Ìkònà oníkò ó wà ní kòkònà. Ìjùrìn Èkìtì ní ṣẹlẹ̀ yẹyẹ rẹ̀ o, ìjùrìn mọ́jẹ̀ o, ọmọ alára òjijì o. Àwọn ìyá rẹ̀ lọ máa múdà sílẹ̀ mógun ẹnu pani, àkúkú bẹ́ẹ̀ ni lórí o. Ó yẹ jogun ẹnu lọ lúlẹ̀ ìjùrì, kò fọwọ́ra dé o. Ìwọ lọmọ àgbàrá sọ yáyà lórí èjùrù o. Ṣé bíbẹ̀ ní ṣẹlẹ̀ ìyá rẹ̀ Chief Mrs. Rachel Adégbàmí gbé Àṣàmú. Mo lọ sọdún ọdún èyí láyé wa ṣe tẹ̀mí ìtòwó tọmọ. Aya Sẹ́límù Abíọ́dún o, Àlàbí Ayọ̀ Òrìndé yé wa níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ o. Ayé tọrọ níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀, ẹ̀yin ọmọ ewé tẹ̀lúdó. Ayé tọrọ mínímínímíní o, ọmọ ayé tọrọ mọ́jọ, mọ́jọ tọrọ, tọrọ mọ́jọ o, mọ́jọ tọrọ o. Ọmọ Ẹ̀gbá o tó ná dalẹ̀, ọmọ ṣiṣẹ́ kó onítọ́rọ́, kó jẹ tọ́rọ́ nílé bàbá tó bí ọlọ́mọ.
wọ́n ní bó o bá ṣiṣẹ́ ò lọ́rọ̀ níbẹ̀ bó o sì ṣiṣẹ́ ò lọ́rọ̀ níbẹ̀ wọ́n pẹ́ kó o tètè ṣiṣẹ́ kán bá lè kọ́rọ̀ rẹ̀ dání mọ́ kówó lè yálé kóṣì ó lè yẹ ẹ̀ta nílé bàbá tó bí ọlọ́mọ mo gbé wà ló rán mi wá ó gbé wá kíyàwó rẹ̀ oníyàwó alálùbáríkà oníyàwó dùnú Abíọ́dún Àlàbí o àtiwọ́ àti kò fowó ra dé ẹjọ́ sọdún ọdún èyí láyé ẹjọ́ ṣe tẹ̀mí ìtòwó tọmọ ni àtẹ ikú bàálẹ̀ ọ̀rọ̀ kò fowó ra dé o Ìsìlámì àdákùn máa dá gòjògòjò owó mama Abdullahi Ọlámilékan òní fojú sunkún ọmọ mama Ìṣàwúrà Ọlá Adérọ́pọ̀ òní mọ́sàrè ọmọ mama Latifat mo dúpẹ́ olúwo yín kọ́ sálá gbọmọgbọmọ òní gbọmọ sọnù lọ́wọ́ rẹ̀ ọ̀rọ̀ bí ẹkú bí òsì ọlọ́wọ́n bò níjókòó ọmọlé CEO Oscar accessory bẹ́ẹ̀ bá dé UK iṣẹ́ rẹ̀ ò ní diṣẹ́ oníṣẹ́ Islamia ọ̀nà rẹ̀ ò ní dọ̀nà ọlọ́nà owó rẹ̀ ò ní dòwò àṣetì ẹni ẹlẹ́ni onígbà ṣe rẹ̀ ṣe Olúwa ṣeun ó sọdún ọdún èyí láyé wá ṣètẹ̀mí ìtòwó tọmọ ní àtà ìkúbalẹ̀ ọ̀rọ̀ òjòjò rẹ̀ ò ní sowó kó má nàjà kòkòkò làrọ̀ tá máa lé happy birthday to you o mo pé kò níjà ṣe mọ́ o kò níjà ṣe mọ́ o ọjọ́ bí àsìkò yóò kò níjà ṣe mọ́ kò níjà ṣe mọ́ o Islamia kò níjà ṣe mọ́ o ọjọ́ bí àsìkò yóò kò níjà ṣe mọ́.